Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Hello, Nintu, Baba. Yeah. Aseo, Ekale. Nigeria, be a quarrel, Yoruba. Lagbara alone in Tia and Fayopada to a lower Bobawa to a lower alone if you are Daruarawa. Bolo, wow, my Kunifosi me. Atemi atenyi adojiri ile Yoruba. You know, me don't we be a siwa juni? Ede ti ko ipa pataki lori oro ile Yoruba. On to n jarinrin nile ti awon eyan nfe ke so gbolo nkan tabi meji le lori bo ti e je wipe emi ti dahun kekere sugbon eyin agbale ni enu onikan lati gbo pon enu olofa lati gbo mota eyin ona ni lori gbolo nti ari ona kankan fufo nipa yin mo fe ki etan mole die si kokan omo Yoruba o le tutu ide ni wipe pupo won ni soro alfansa sare orin kankanfo lele to je wipe a le pe won lo ma le omo ibe because eni ti ba nse dandan ni ka so pe o se ki se po ye ka ma bomi tutu si ru eni bayi lokan ka to sele ni pe se mo pe are wa are lo je fun gbogbo wa olori okun si ni Lagbara Olorun.
abiro ni abuto ni ko soju won ni o si lagbara olohun ani fi won pinu o ko ko ni o wa nu weta me ngba ta wa kan kura wa jo tan sare awon kan bi iwere lori ibu awon ibonu ali kan mo kan kura awon jo pe ni sisi so olohun de doju ti gugu won ko se wa ri ni e i say ah mo ti ni won ni gba gugu yin o le mo wa na be ni o ma le so won yoruba ne lo ma le be na awon usa fula ni ne ni be nu ibo da be ni ko si bi ti o ji samali bẹẹni bí ọba tiẹ sálàtà kòkò lé sí lọ síwájú ọrẹ baba mo ti ní òní gbà gbogbo yín. ẹni pé gbogbo ohun tá a tọ́ sẹlẹ̀ ní ọ̀tọ́sẹ̀lẹ̀ ní ọ̀tọ́bà fẹ́stì yẹn kó mi gbogbo àgbáyé ìyẹn fi hàn pé lóòótọ́ lóòótọ́ a ti ń láṣeyọrí lórí nǹkan tá a ń ṣe nìyẹn. bẹẹni ewúna ewúnjọ táwọn àwọn yẹn àwọn ẹgbẹ wa táwọn ti ń ṣe tiwọn àwọn ewu tiwa lọhùn. Kò mílẹ̀ tó ń dá wa sí láàrin oṣù méjì ẹ̀. Bẹ́ẹ̀ni òun náà ni pé ìgbàkigbà tí Yorùbá bá fẹ́ rí àti Yorùbá máa ń rí àti délẹ̀ ni. Bàbá mò ń gbẹ̀yìn sọ̀rọ̀ gan. Mo ní sọ mo ní nígbà táwọn ẹwà àwọn ìwé ogun tó ti ń pariwo tí wọ́n gan ń bá àwọn fẹ́ gba Biafra àwọn fẹ́ gba Biafra. Ẹ wo bí oṣù mélòó kan tàbí ṣe tiwa. October 1st yẹn sì ó ti wà nù wẹ́tẹ̀ kò lè parí láíláí. So ngba ta ba pada duro na ta ba ko story wa akoko ko ko ta koko gba gbaye October 4th kini kan 2020 la koko ngba to fi ti o ba fi December sa won tin so pe ko le se se soju won ni o se na ero ba won la gba ro lo ya mo se ti wa lo o da e je ki yonda yin baba si baba e se God bless you sir yeah. O ti ka kuku K1D ultimate tẹ o. O tẹ o. O ti ka kuku K1D ultimate tẹ o. Bọ́m̀bà sọ̀rọ̀ ẹni gbọ́ aláṣẹ́jú pẹ́rẹ́ màá ní tẹ o. O tẹ o. Àkàndá alúrò ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Kábíyèsí ọ̀rọ̀ tó dé. Ẹ̀tọ́ sán ẹ̀tọ́rú igi tọ́gbà kan kì í sùn. Kí lójú oorun. Ilé jíjọ ni mò ń ní wọ́gbọ́ ẹ̀kẹ́. Ẹ̀fọ́ kàdá. Òjò àrọ̀ ọ̀rọ̀ rá ní mò ń ní mọ bí ẹ̀kan wà. Gọ́n. Àìsùn bàbà lọ́mẹyẹ wá jẹ̀gbá. Ẹ̀. Ọ̀rọ̀ wa sí wà ní dé àtẹ́mísì mọ̀fẹ́ ló gbé mi wá. Máyégun yín. Pé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rin sí jẹ. Ẹ̀rù a máa yan jura wọn lọ. Ó ti yí mọ lọ. Ẹni òfòrí jalè àgbọn. Ẹ. Dandan ni ká gbọ́n tarú wọn. Ó wọ wàhálà. Èèyàn tó fa ìtàkùn yèrè. Yóò ra kú. Yóò ra kùràkùrà bí oníkóróná. Mo wí bẹ́ẹ̀ náà. Wá sí òwàyìndí lọ́tọ́rọ́ ronírù. Ó forí jà. Ọjà wíṣẹ́nu yóò sì rí ìjà òde. Máyégun yín. Olu MC Mọ̀fẹ́ nígbàgede. Láìsá tó ní Jósùà. Ẹ̀fún Bèdè. Ní àbí ẹ̀sà sí àfọwọ́fà ni tàbí àrán sí ọ̀gẹ̀dẹ̀ wo kòkóyè tán ó digi burúkú epo ẹ̀pá dohun àìjí rí mọ́ lẹ́yìn ìgbà tá a ti fi pàǹtàkì yán àwa sọ pàǹbẹ́nu wà sí ìwàyìndé kwamwari fasos wọlé sorúnkẹ́ mc mọ́fẹ́ àwọn méjèèjì kì í ṣàjèjì ara wọn ọkàn rò wípé òun lágbára lórí èkejì ó ti gbàgbé pé kò sẹ́ni ọlọ́run ọba mi dá tí òfin lágbára gbogbo ti ọlọ́run ọba mi dálé ayé ló fún lágbára iwájú lọ ká foró sí ti fún ìta ni irú la kéèké fi tiẹ̀ sí ti fi ń jà èyún wo lóò lájọba tiẹ̀ sínú igbó ọ̀nì wàrà ká jẹ tiẹ̀ sálẹ̀ odò bẹ́ẹ̀ irin ṣe tóbi tó kò gbọ́dọ̀ pé ti kó aṣẹ́ báwo ẹni ọ̀tẹ̀ eegun ọ̀pọ̀lọ́ mọ́lẹ̀ gbogbo àdá àjẹ́nà ni ìnìmọ̀ iné owó ọmọdé òtò pẹpẹ tàgbàlagbà owó akéré gbé ohun ọmọdé bíi àgbà kọ́mọ́kọ́ gbogbo wa la ní ta lè fi múra wa gbogbo wa sí ìwàyìndí ti ń kábì káwùsá ọjọ́ pẹ́ fún ọwọ́ afẹnukọ́ òde ẹyìn yóò yà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ àkàndá èèyàn tó tara ilé ẹ̀ lọ́pọ̀ onírira bó bá dọ̀ wọ́n gógó mọ́ odidi mc mọ́fì lọ́wọ́ adẹni tí wọ́n ń gbá bí bọ́ọ̀lù lẹ̀ níta gbangba ọmọ ìṣe wo ìyá jọmọ ilégbèbé aláìlára ìyá jàdá bí ẹni
ti o ba ko ti yemi gbe ke e ku lokere we jero to bo ni famayo oru ko nyun mo nyun mo fe soro gbo wa o wa oni yaja kikan gbegbegbe ni yago kikan kekere ke ni yago ko to ni rogbo osan gangan ni kanakana ha ajun ru dododo ni gbogbo baba fanse akuko to ba ko luru oganjo yo do ngebo keje to ba jede osan asifanyun gba ku mo oro to soju oro farasi ori social media ni mo ti riroyin ohun repete ori MC Murphy to yo itu lowo kolobo sita ni kilode ni se kini won jo da papo imi ni won do ki lo sele MC Murphy fe ki wa si wa yinde oke client kan to lowo lowo wa si wa yinde o dawn MC Murphy pada sori joko ti e otan o igbagbe igbamu logbo lateyin seru aswani ko se to ma mo to ti nibe aje wa swai de ti o mo MC Murphy mo MC Murphy no ba de ti da duro lori ise tolorun ti gba fun o ye ti no wa swai de ma dun and ko ti ru ko ti wa swai de de wa leni ko ye ko seru to se yan MC Murphy ko ti mo ko mo ni pe ko to sele yin sin ma se logun ma mo wa swai de to se nkan to se npa ti olu to to wa nfa mi mora bo se nse lawon eyan ti gbon ta n to sele gangan ni pe wa mo promote wa swai de to je brother mi fun ara pe ko wa nowo lo wa ju e won la bro wa swai de ni mo ni e mo fe mo fe ko ki mi o mo fe nowo mo de ni ki yen lo se 200,000 won de se o ya mu 20 wa ka lo ba bobo ko ki e that was all so igba ti bobo je nkan rin lo ile atala tu wa be mi no ra nowo yen pe ko le laju the only thing he could say is that on igba yen nko mo wa wo pe abi nkan mi lo so mo anu mo wa wo pe emi ni ta bo ni ta mo nkan to sele mo kan ri pe mo de lo joko because sit me yeyin si stage mo kan de gbogba ogba mi leti case ni oruko bobo yen je case but to my surprise je pe ibere lati bere na lati jo to band yen so pe to ba duro bi gbogba yi o ba ri omo ma logun mo fi o wa nfi bata temi lori mole temi lenu mole gba to wa se yen ton wa se n gbe mi dije ko da alaji wasiu mo n wo pe a egbon baburu e wi ni abi ibo ni mo ti ran abi nkan kan sele talaji ori ni abi won mi sin for all about pote o ye ko so lo so fa laji ni o si gbe se se mo pe mi o ye mo pe mi o ja mo emi o ba mi o to ba waswai de ja awon association to ba ti ni president o to ba nkan to won to ba na fe pe awon ni ma allow lati take kede ko je ikilo fun gbogbo awon olorin ikilo fun gbogbo awon eniyan pa awon journalist Nigeria won ni right olorun ma fa buku kan wa waswai de fun ara e ti nbe mi because o ti oje e so ti nbe mi pe ki ran ti pe òun lè gbọ́ mi o. A jẹ pé bí kàrú bá sọnù lódò o yẹ kó rò mọdìẹ ó fura ìgbà tẹ̀gùn bá ti wá ń gbé kẹ̀kẹ́ òkè ìwé fóníyẹ̀ fún kó tètè wá bí sásì ìwé jẹjẹrẹ bá ti wá ń jẹ́ gíoro ọ̀nà dàtàkèrè gbòfin ní dàwátì bí àwòdì bá ti ń gbá kókó ajẹ́ tòun tó gbé lórí ṣaraṣara ìwé fún àgbébọ̀ pé mi àkàndá ní kó tètè jú bá ewu ló lórí èyí bá ìṣẹlẹ̀ MC Murphy kò sẹ́ni tí ò lè kàn nínú wa kò lè má jẹ́ nǹkan kan lójú olórin tí ò ní làákàyè igun ńlá ẹ̀yàn ńlá ni láàrin tiwa king of bigger boys ọ̀gá ńlá àti ògúnná gbòǹgbò nínú ẹgbẹ́ pèdèpèdè tó dádúró ní nàìjíríà freelance and independent broadcast association of nigeria ẹni ọba wa pé tiwa ọ̀jẹ́ nǹkan kan làwọn wà sọ fún pé iṣẹ́ ó kan ò kéré kó kàndínlógójì ó tó dógójì iṣẹ́ kékeré kan ni fíbà ń ṣe nínú ìdìde olórin olórin tó bá pé bẹ́ẹ̀ kọ́ ni kó wá jà mí yan fíbà ní sọ wọ́n dé èèyàn pàtàkì láì sanwó fún wa a sì mọ play orin wọn lórí àwọn ètò wa àwa là á jẹ́ ká yọ ọmọ ní òrè lẹ́sì àwa là á jẹ́ kí wọ́n mọ èyí tí ń bọ̀ lọ́nà àwa là á ran wọn létí èyí tó ti jáde ní 19 tó ti pẹ́ làwọn èèyàn ọmọ wa béèrè lọ́wọ́ wa lẹ́yìn ètò ẹ dákun rẹ́kọ̀dù tẹ play níbẹ̀rẹ̀ yẹn kí ni táìtù ẹ̀sà ànigẹ́ ní bo láti lè ríra ọmọ ṣe o ògèdè ń wá dùnú àgbẹ̀ ó ń pé bọ́bá dàmọ́ dún nígbà òun ó ṣe rí nǹkan fún ọmọ òun àgbẹ̀ ò rí tọ́gẹ̀dẹ̀ o ó bẹ́ ìyá ó gbọmọ lọ wàṣíù ayédè of all people òdìdí ẹni tẹ́ ẹ pè ní máyégún
mayegun wa le yi ni abi dayeru mayeduta abi baye je mayeye mayegun tin ja paja kon fun ni tagbanga eni to mo ti ki salejo alomo re ni ogba nko ri beje mo ba wa jomo tare nko olupa olupa ni idin ni pe mc mo fe ki kunyan wa si wa yin dekere ani boda ohun ni lojo gojo boda si wa foju aburo gole lori akini loju agbo akini loju agbo ni bi ayeye ojo ibi oba kama the olu of itori lai ore gbe fi bani pele ogun ati gbogbo soro soro oba kama we always welcome fiba members any day anytime ko je iya lenu bi an ba lu bi na we pa seni o je labe sali ni o mo pe sali nsile ni o ba ya were ni bi oku ya eyan baba sinwin bi oku baba re ko live fun mori le ni gba fun gbada ni ki lo wa fa wo ki lo fa yan pon yori bi aye yojo ibi se wa dori papata kwando wa si o wa yin di loje bi ni abe mc mofe ki lo wa kan kan dan bi pe won lo yan kan ah blood is thicker than water ojo ti mi ore mi lojo ti lodu ti o wa lori alai ni ti do o tun ko kan re ni gbogbo wa ni jo npa o I am proud to be a fiba member 15 years in broadcasting kilimiko bi mo ba wa defend egbe mi ojo ona mo wa mo mo ipa ribori bi ta ti ko tabi ta si nko lowo lori oro ilu eto selu imodoro esin gbogbo ede ati asa yoruba laruge fife ojo awon asebi se baje sita kikin lo iwa ibaje gbigbe osere ori itage pelu olorin jade olorin atosere ori itage kan wa pe ti fiban bawo wel won le wi bayi loni ke ba ya lai more nitori social media laye cassette ki cd video cd tabi dvd o to de enu wa le ti gbo olorin to sese jade awo orin ti nbo lona ati ti video wa gbelewo te mo wa kiri keyan ko wa fabuku kan egbe wa ko si tun je ni oga ka so wa deku to wa idenu ti gbogbo wa fi dede soro mc mofe oda ngba wa si wa yide to ti e wa nte mc mofe ni bata lori mole o gbagbe pe oko enikan ni abi oran ti mo pe baba awon eyan kan ni igba so lara re ni gbangba awon me wo ni igba ke dabo ni koro oro mc mofe ko ni yi mo oro ti doro fe ba nu pere tin be bayo la soju o ma bebe si yoruba soro e ma da lohun bo ti gbon mo ni o Solution and Peace Properties in conjunction with Agbil Investment Limited. Agbil Investment Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plots of land at Lekki Gold City, Ibeju, Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju, Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Songotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe or Fada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, a plot at 2.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Songotedo at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount and we have approved surveys NCOFO. At View Investment Limited, have exquisite apartments at affordable prices at Treasure Homes in Lasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Bowe or further close to International Breweries Shagabu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira, deposit 250,000 naira and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Bowe or further offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beachwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda Shasha area. Executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Aja. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbara Igbesa, Agbara Alakoti, Sapati, Mosowo Lakwe, Lekki, Aja, Awoyaya, Abuliado, Ikaja, Abuliegba, Festactown, Badagri, Oweri, and several other locations. Please note that our estates are located in serene environments with good road networks, security, electricity, and recreation centers. For details and
inspection. Please call Olushola on 0803-940-6444. 0803-940-6444. Or 0908-515-1587. 0908-515-1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony Lagos. Or Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Aja Lagos. You can also visit our website at www.agviewinvestments.com. Solution Peace Properties, in conjunction with Agview Investment Limited, Luni, and Nisi Kokorokwo. Nifaji Kelele, Kelele, Eruya Ebami Kalo, Kalo Figba Dushayo, Nile Itura Tuba Fe First View Hotel, Awalo. First View Hotel Aligana orile ni mo le fowo eso ya fun gbogbo eyin arinrin ajo tabi leyin se odo te fe fara nisimi First View Hotel ni e ma bo wa awon osise won ma se yin ni ma wo le ka bo pelu erin muse enjoy the VIP privileges pelu awon yara orisirisi pelu oye enu e tin kuriri cheap and affordable budget hotel rooms for your needs executive rooms won le nle business rooms won lelegbe luxury rooms won koja be elegant finishes with jacuzzi fully furnished to keep you convenient with Rusan music amplifier First View Hotel maximum security nbe pelu CCTV cameras generator nbe nile ni sepe nipa ku gba ti na baba lo unlimited international calls about 68 countries around the world ewo e ma je nsoro ju gan ni ya fi iroyin ta foju ba First View Luxury Hotel wa ni number 1 Adeniran Bamisile Street First Estate off Ragira Sakro Amu Ward of Lagos State telephone number won ni +234 807 578 7135 +234 807 578 7135 tabi te pe manager awon sori +234 803 405 1725 +234 803 405 1725 tabi ke kan si website won www.firstviewhotel.com First View Hotel igbadu pe merin si bi kan ju be kan lo Olorun gbo If he wants to be sincere with himself, let me see, there are bigger things than MC Murphy. K1 will stoop so low, that is buying election, that is known. We should stop being mischievous with news. If FIBAN as an association does not have sense, then we have to join them in not having sense. If FIBAN as association does not have sense, in to mo emi akanda soro nu e to mo se pe bayo la soju olopolo atoko wa baleje omo ni omo iran kiran omo san je ko gbogbo ba mo me asona ti fi ye gbogbo alai ni ronu ara galatia alai ni ronu te bo aja lowo ni se ijo ko te fe se rogboro lalupan this is our stand on the issue ba ti kan wa kale ku egbe papo ba gbe oro laarin egbon si agboro oro niye latenu national president iwa omo oko comrade Desmond Abiodun Iwanchukwu oni comrades I wish to begin by saluting your courage steadfastness and our commitment to a common struggle you have not only lived up to expectations since I addressed the press on the matter on 2nd October 2020 you have proven our collective resolve to put an end to harassment of members of the fourth estate of the rev by individuals and sometimes groups who believe that they are untouchable. Wole Sorunke, MC Murphy is only another victim of brutality by Wasiu Ayinde Mashal, who having attained an enviable status from a humble background can be described as a product of grace, yet his penchant for publicly throwing caution into the wind at the slightest provocation, irrespective of who is involved, deserves a national award. Therefore,
This struggle is for the sanctity of our profession, and we must be ready to face it for as long as it lasts. I read the statement purportedly issued by one Kunle Rashid and listened to the interview which one Bayo Olasojo granted BBC Yoruba while I plead that we ignore Kunle Rashid manipulation of facts and choice of words on the ground of his very minute understanding of public relations. The BBC interview where Bayo described Fiban as a group of senseless people caught my attention. This is the height of insult on our collective sensibility, and therefore we must prove to him that on the contrary, Fiban is a group of sensible, mature, successful professionals who rate and value above all things their integrity and public image. If these are the class of people working with K1, we can understand while he has no consideration for his public image. Before listening to that interview, I gave my words to some respected individuals who spoke to me on your behalf that for 72 hours we will take action. That ultimatum will lapse on Wednesday, 7th of October 2020. In the meantime, we must put a stop to the airplay of all Wasi Wanyide Masha's song on our program. All chairmen, especially in Southwest, are to ensure strict compliance. They are also directed to convey our position to the general managers, head of stations in their chapters. All the expirations are the expiration of the 72 hours ultimatum. We shall mobilize our members and our fans to the palace of the Alaafin of Oyo, where we will formally submit our letter requesting His Imperial Majesty to strip Wasi Wanyide Masha of the Mayegun of Yoruba land title over his public conduct. As I conclude, may I state very clearly that Murphy took the 100,000 naira that was forcefully given to him for the fear of his life. So, any calculated attempt to blackmail him with it is dead on arrival. I will be meeting our legal advisors on Tuesday, 6th of October 2020 for further discussion on this matter. However, as you discuss this issue on your programs, ensure that you do so in full compliance with the broker's code. Where and when in doubt, I will be available to provide a sense of direction. Remember that anybody would have fallen victim of the power intoxication of K1. So, collective interest must supersede all personal interest. Together, we shall win. Sincerely yours, Desmond Nwachukwu, National President, Fiban, dated 4th October 2020. Wasi Wanyide ò bá jáde, ọ̀rọ̀ àforíjẹ publicly lọ́wọ́ Comrade Wọlé Sorunke, MC Murphy, ọmọ ẹgbẹ́ Fiban, tó bá lu any kind of music tàbí ẹni àwo Wasi Wanyide lórí ètò, ní fiṣẹ́ ọ̀hún ṣe rere. Ìpìkọ́ o, ìfọ̀rọ̀rora ẹni wo ni o, di afálásọ òbúra kan ṣoṣo, ta ni ó fi ṣe sàárà. Tẹ bá ní Wasi Wanyide ò lu MC Murphy, kí ló dé tó fi fún ni 100,000 naira? Kí ló ní kó fi ṣe? Kó fi ra rọ́ọ̀bù, kó fi ra inú ẹ̀ tó wúni. Power of the tongue ni àkọmọ̀ nẹgbẹ́ wa. Ẹjẹ́ ajé ó yé Wasi Wanyide pẹ̀lú ẹgbẹ́ aláforíjì ẹ̀ tó kù. Pé lóòótọ́ lóòótọ́ lálágbára hàn. No more hearing of any Wasi Wanyide song on any of our programs from now henceforth. Bọ́bá Níwèrè Kọ̀láruma Àkàndá Nwókìdá ọ̀rọ̀ mi bá kù. Ẹ mọ̀ mí, mo tún lè fayọ nígbàkúgbà. Ẹ láìkì kẹ́ fọ́lò péjì mi lórí Facebook Àkàndá ọ̀rọ̀ Àwe Kòǹkò. Ẹ sọ̀sìkírábù sí àwọn YouTube channel mi Àkàndá ọ̀rọ̀ Àwe Kòǹkò. Ẹ wà èdè Yorùbá TV, Akọmọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Orékè Yorùbá TV, Àṣà Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi Àti Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ Lọ. Ẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ,
ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +1 937 969 0257 +1 937 969 0257 Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹmẹ́nẹ. Àdúwà ṣe o. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Was swobby.